Good afternoon, the city of Ibadan, and welcome once again to Oxygen 96.9 FM. My name is Darasimi Okpefetimi, and I'm back on your favorite legal program, Legal Hour. So today we are looking at a very, very important topic. Torí àwọn èèyàn wa tán gbọ́ èdè Yorùbá, ẹ jẹ́ ká sọ pé a kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. So kò síbi tẹ́ ti ń gbọ́ wa bóyá ní Ìbàdàn, ẹ̀yin ará Màpó, ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ Aláàfin, Ìṣẹ́yìn, Ìbàràpá, ẹ káàbọ̀ sí Legal Hour lórí ìkànnì Oxygen 96.9 FM. Lónìí à ń gbé nǹkan tá à ń gbé yẹ̀wò lénìí ó ṣe pàtàkì gan wípé téèyàn bá kú báwo la ṣe ń pín ogún ní abẹ́ òfin. Gbogbo ilé, ọkọ̀, ilẹ̀, owó tá a ní kí tiẹ̀ ló máa gbẹ̀yìn ẹ̀ tá bá kú, báwo lòfin ṣe fẹ́ ká ṣe, òun náà la fẹ́ wò lénìí. Ṣùgbọ́n a máa lo èdè Yorùbá dẹ̀ máa lo èdè Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ ká máa yọ síra wọn torí àwọn èèyàn wa lóríṣiríṣi. So we are asking a very important question, like I said, and a lot of us have money saved in banks. We have land, we have properties all around, and we don't even care. And we are not really saying you are going to die today or tomorrow, but nobody knows. Death does not promise you any day. It can come at any time. So what really happens to all your properties? Before we go fully into this program, we need to take a very short break. We'll be back. Thank you very much. Stay with us. Broadcasting live and loud. Be informed, inspired, be ignited. The Knowledge Hub. Oxygen FM 96.9. Okeado, Ibadan. Don't touch that down. The right you don't know, you cannot enjoy. To know about your rights is to claim your rights. And claiming your rights means enjoying your rights. To get a proper knowledge on your rights as citizens of Nigeria, join Legal Half Hour every Wednesday from 2 p.m. to 2:30 on Oxygen FM 96.9. Legal Half Hour, getting it right is now. So welcome back, our people, and in case you are just joining us, today we'll be looking into wills, talking about customary law, how to protect your family, how to protect your interest in case you die. We, like I said at the beginning, we are not hoping or praying you die, but no one knows tomorrow, so we have to be prepared. And let us start with a myth. A lot of people believe that you should not be even talking about will. Kí ló dé tẹ́ máa sọ̀rọ̀ will mi? Wọ́n rò pé bóyá tó bá ti sọ̀rọ̀ will ẹ ti ń prepare fún kú. Well, ikú ò dọjọ́ fẹ́ni kankan, and kò sí nǹkan kan tó ní pé tó bá ti lè ń sọ̀rọ̀ will ìgbà yẹn gangan ni wàá wá kú rárá o. In fact, ó better time tá wà láyé, tá wà lálàáfíà, ó better kéèyàn tètè sọ̀rọ̀ nípa okay tí mo bá papòdà lénìí kí ló máa ṣẹlẹ̀ sí gbogbo dúkìá mi. Ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Mo fẹ́ ká mọ̀ wípé báwo gangan la ṣe ń ṣe ogún, báwo la ṣe ń ṣe will. Tá máa ń sọ wípé will, báwo la ṣe ń ṣe lọ́nà tó bá òfin mu. Alákọ̀ọ́kọ́ a ní láti mọ̀ wípé ẹni tó bá fẹ́ kọ will ó gbọ́dọ̀ pé 18 years, ọmọ ọdún 18. So ẹni tó bá kéré jù báyìí lọ tó bá kọ ìwé ìpín ogún rẹ̀, ìjọba tàbí ilé ẹjọ́ wọ́n lè má gbà, wọ́n á sọ pé kò lọ́jọ́ lórí tó. So you have to be at least 18 years if you want to write a will. So for instance, if you are a trader in Gbagi Market or a farmer around Agoji or wherever, and you have properties that you bought with your hard-earned money, in fact, before you can even purchase properties, you must be 18 years and above. So what are you talking about? If you are going to write a will on those property, definitely you are already above 18 years. It is presumed that you are above 18 years. So ẹlòmíì máa béèrè pé okay tó yẹ pé mi ò wá pé 18 years mo wá ní property àtọ́jú àwọn ọmọ 17, 16 tó yẹ pé wọ́n ní mọ́tò, wọ́n ní oríṣiríṣi dúkìá, báwo la ṣe ń ṣe? A padà máa débẹ̀ nínú ètò, ẹ máa bá wa ká lọ. Now, so there are 3 golden rules for every will. Fún àwa tá fẹ́ kọ ogún wa, ó ní nǹkan mẹ́ta tá ní láti tẹ̀lé ní Ọ̀yọ́. Mo ní láti jẹ́ kẹ́ túmọ̀ yìí pé bá ṣe ń pín ogún
ní orílẹ̀-èdè Nàìjíríà ó yàtọ̀ láti ìpínlẹ̀ sí ìpínlẹ̀ torí pé kí ni àṣà àti ìṣe wa ó yàtọ̀ síra wọn bí wọ́n ṣe ń pín ogún ní ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń pín ní ilẹ̀ Ìgbò bá ṣe ń pín ní ilẹ̀ Ìgbò ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń pín ní ọ̀dọ̀ àwọn Haúsá and that's what we call customary law. Customs are very different. The law will generally respect your custom. When you die and there's a question on how to go about your property, the law will actually try to find out your custom. Is it a Yoruba man? Is it an Hausa man? Is it an Igbo man? What does the Igbo tradition say about sharing of property? The law will also look at your religion. For instance, if you are a Muslim, there are rules that guide a Muslim's will. If you are a Christian, there are rules that guide your will. But yàtọ̀ sí all these customs and tradition, òfin náà tún máa wo, òfin náà ti la àwọn ọ̀nà tiẹ̀ náà kalẹ̀ tó yẹ kó gbogbo ogún ó gbúdọ̀ bá mu. So gbogbo ẹ̀ náà ni wọ́n máa wò síra wọn. Nǹkan àkọ́kọ́ tó gbúdọ̀ mọ̀ ní àwa tá jẹ́ bí ará Ìbàdàn tàbí káàkiri Ọ̀yọ́ state tá bá fẹ́ ṣe will a gbúdọ̀ kọ kalẹ̀ òun là ń pè ní a will must be written down. So o lè fi ẹnu lásán sọ kàn á sọ wípé kí bàbá tó kú bàbá sọ wípé ká fún Adé ní mọ́tò méjì ká fún Olú ní ilé ọgbọ̀n ẹ lè fẹnu sọ rárá o ẹ gbúdọ̀ jókòó ẹ gbúdọ̀ fọwọ́ ara yín kọ kalẹ̀ pé bí mo ṣe fẹ́ kó rí bí mo ṣe fẹ́ kó rí nìyí. Lẹ́yìn náà nǹkan kejì ni pé ẹ gbúdọ̀ sign ẹ̀. So you have to sign to a will, you have to write down your will and you have to sign it. So tó bá yẹ kó kàn kọ lásán o sign ẹ̀. In fact fún àwọn tí wọ́n kàwé tó yẹ pé wọ́n lè sign a lè lo fingerprint wa a lè fi sí ink ká fi sórí will yẹn so ló máa jẹ́ kó wà valid. And nǹkan kẹta tó ṣe pàtàkì will yẹn ó gbúdọ̀ ní witness ọjọ́ tẹ́ ń kọ tẹ́ ń sign ẹ̀ yẹn àwọn èèyàn gbúdọ̀ wà tí wọ́n rí bẹ́ẹ̀ ṣe ń ṣe. There must be a witness to the will and it is very important that the beneficiaries of a will àwọn táwọn pè ní beneficiary ni àwọn tẹ́ fẹ́ fún ní nǹkan. Jẹ́ kí n ṣàpèjúwe bóyá mo bí ọmọ mẹ́ta mo dẹ̀ fẹ́ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní nǹkan nínú will mi àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn là ń pè ní beneficiaries. So àwọn beneficiaries yẹn àwọn kan náà máa ṣe witness o. They must be independent beneficiaries independent witness. So àwọn tí mo fẹ́ fún ní nǹkan gangan kò sí wàhálà tó bá ṣojú wọn lọ́jọ́ tí mò ń kọ will mi lọ́jọ́ tí mò ń sign ẹ̀ ṣùgbọ́n ó máa dá kí n tún pe ẹlòmíì tó máa lè ṣe ẹlẹ́rìí pé ó ṣojú mi lọ́jọ́ tí wọ́n kọ ó ṣojú mi lọ́jọ́ tí wọ́n sign ẹ̀. Àwọn pé kò sẹ́ni tán gbọ́kọ́ fún tí ò ní roko sábẹ́ rẹ̀ tó bá yẹ pé òfin ò fi irú requirement yìí kalẹ̀ pé ẹ gbúdọ̀ pé independent witness àwọn èèyàn máa parọ́ téèyàn bá kú tán wọ́n máa sọ pé èmi ni bàbá fún nílé èmi ni bàbá fún ní mọ́tò but tó bá ti jẹ́ pé ẹlòmíì wà tí kò ń ṣe beneficiary is not going to get anything from the will but he was just called in to come and witness it ó lè máa jẹ́rìí pé ó ṣojú mi o kò ń ṣe bí bàbá ṣe pín ni. And nǹkan tó tún ṣe pàtàkì tó yẹ ká mọ̀ ni wípé ìgbà kan lè wà tẹ́ pé alówó anímọ́tò alóríṣiríṣi dúkìá àti kọ wíìlì wa pé bí mo ṣe fẹ́ kàn pín tí mo bá lọ tán ni bóyá Ọlọ́run tún wá ṣe lọ́jọ́ iwájú a tún ti wá lówó sí i àti ra mọ́tò sí i àti ra oríṣiríṣi ilẹ̀ sí i kí la máa ṣe sí will tá a ti kọ́kọ́ kọ. So it is permitted in law ẹ lè adjust the will yín fáwọn tá a ti kọ will tọ́lọ́run bá ṣe ń ṣe tọ́lọ́run gbé yín lọ́wọ́ sókè sí tẹ́yìn acquire new property ẹ lè máa include ẹ̀ sínú will. Òfin ò sọ wípé ẹ lè change will yín so máa gbọ́ táwọn kan máa ń sọ pé once tó bá ti kọ will ẹ o ti kọ títí láì rárá o òfin ò sọ wíbẹ̀ o òfin sọ wípé o lè amend the will ẹ in fact o lè kọ tuntun tó yàtọ̀ sí ètò tí kọ tẹ́lẹ̀ ṣùgbọ́n o gbúdọ̀ fi sínú tuntun yẹn pé mo ti kọ kan rí o èyí tí mo ti kọ tẹ́lẹ̀ rí yẹn kò wá valid mọ́ èyí tí mo ṣẹ̀ṣẹ̀ kọ òun ni mo fẹ́ kẹ́ tẹ̀lé tí mo bá ṣí ipò padà. Ẹ má gbàgbé pé ẹ lè pè sórí ètò lọ́sàn-án yẹn ará ilé ẹ lè pè wá sórí 07047003969 ẹ tún lè pè wá sórí 07047002969 fún àwa tá a bá ní ìbéèrè tàbí àwa tẹ́rù tí ẹ ń bà tẹ́ pé a ti wò pé ṣé kí n kọ wíìlì ṣé kí n má kọ ẹ lè pè sórí ètò a ṣetán láti dáhùn gbogbo ìbéèrè yín. Àwọn kan tún máa ń bẹ̀rù pé tí mo bá kọ wíìlì báyìí ìyàwó mi á rí o tàbí àwọn ọmọ mi kó má lọ di wàhálà sí mi lọ́rùn torí ẹ̀ a ní àǹfààní méjì o lè kọ wíìlì kó wà ní ìkẹ́ lọ́ọ̀yà torí ẹ̀ ló ṣe dá kéèyàn ní agbẹjọ́rò
ẹ ti understand, and èèyàn tún lè deposit ẹ̀ à ń pè nǹkan kan ní high court registry or probate registry. Ìjọba ó lè bá yín tọ́jú wíìlì yín fún ẹ̀yin tẹ́rù bá ń bà pé tọ́mọ yín bá lọ rí pé mi ò fún nílé kó má jẹ́ òun gangan ló máa ṣekú pa mí. So o lè kọ nǹkan tó wù ẹ́, even o lè má jẹ́ káwọn ọmọ ẹ̀ rí, o lè má jẹ́ káwọn ìyàwó ẹ̀ rí, o dẹ̀ lè má fi sílé, ẹ lè deposit ẹ̀ ní high court probate registry. For instance, àwa táwa nílùú Ìbàdàn probate registry kan wà ní ring road a lè lọ síbẹ̀, ibẹ̀ ni wọ́n ti bá yín sílẹ̀ tí wọ́n ti bá yín fi pamọ́, owó kékeré náà lẹ́ máa san fún ìjọba máa bá yín fi pamọ́ títí di ọjọ́ tí Ọlọ́run bá jẹ́yàn pé. Ẹlòmíràn tún máa sọ fún mi, mo ti rán ẹnìkan tó wá bá mi rí pé ó rí wíìlì dádì ẹ̀ ò sì tí kú, ó wá ń sọ fún mi pé dìlọ́ kí la fẹ́ ṣe báyìí pé àwọn nǹkan tí dádì òun fẹ́ tán kọ pé òun lòún ní nínú wíìlì, òun ti fẹ́ gbà, òun ti ṣe tán láti gbà. Wọ́n á sọ pé bàbá máa ní sùúrù o, téyàn ò bá ti kú wíìlì ẹ̀ kò tí wà effective. Òun là ń pè ní a will is ambulatory. Meaning ambulatory means a will is not valid until the maker of the will is dead. Nínú gbogbo document téèyàn máa ń ṣe láyé èèyàn máa ṣe oríṣiríṣi document, ẹ máa ṣe birth certificate, ẹ máa ṣe NIN, ẹ máa ṣe BVN, but èyí tó yẹ pé gbogbo èyí tẹ́ ń ṣe yìí ẹ nídìí ẹ̀ torí ìgbà tẹ́ wà láyé, but èyí tó yẹ pé ẹ ní láti kú kó tó valid, kó tó nítumọ̀, òun gangan ni will. Kò wá ń ṣe torí ẹ̀ encourage àwọn ọmọ pé kán lọ pa òbí wọn o kán wá sọ pé lọ́ọ̀yà ti sọ pé tí bàbá mi ò bá kú wíìlì wọn ò wà valid. Irú ọmọ bẹ́ẹ̀ á jẹ̀yà láyé á tún jẹ̀yà lọ́run. So ẹ jẹ́ ká padà wá, à ń bọ̀, ẹ dúró dè wá. So fún àǹfààní àwọn tó bá tún wà wò pé okay, téèyàn bá kú tí kò dẹ̀ kọ will kí ló máa ṣẹlẹ̀? Lágbájá olóríṣiríṣi ilé ó lọ́kọ̀ ó lọ́nà ṣùgbọ́n ó ti kú kò ní will kankan, báwo wá la ṣe fẹ́ pín dúkìá ẹ̀? Mo rí nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ púpọ̀ tó máa ń báyàn nínú jẹ́, máa rí pé tí ẹlòmíì bá kú àwọn tá à ń pè ní extended family wọ́n máa wá, wọ́n á sáré gbọ́kọ̀, wọ́n á gbalé, wọ́n gba mọ́tò, wọ́n á sọ opó àti àwọn ọmọ ẹni náà wọ́n á sọ sínú ìbànújẹ́ mi, because ìrora àti ìkẹ́dùn yìí pé baálé ilé kú ó ti tó lọ́tọ̀, ó ti tó ìjìyà lọ́tọ̀ fún àwọn ọmọ tàbí ìyàwó ẹ̀. Àwọn ará ilé á tún wá fún àǹfààní àwọn ará ilé, àwa tí a ti hùwà bẹ́ẹ̀ rí kò dáa tó, kò bójú mu pé èèyàn kan tẹ́ ẹ mọ̀ kú ẹ sáré lọ sílẹ̀ ẹ gba mọ́tò nígbà tí ìyàwó ẹ̀ gan ṣe ń sunkún. Ẹlòmíì wọn ní tì sí o, wọn ní tì sí, òkú sì máa wà ní bóyá mọ́ṣúárì, àwọn ará ilé á wá, wọ́n ní ó yá ẹ bá ń gbé kọ́kọ́rọ́ mọ́tò bọ̀dá mi. Bọ̀dá wo? Ṣé ìwọ ló ra mọ́tò bọ̀dá ẹ̀ ìgbà tí bọ̀dá ẹ̀ wà láyé? Kò dáa tó, kò dáa tó, kò dáa tó. So òfin náà tún ti wá sọ pé òkè téèyàn bá kú tí kò fi will sílẹ̀ báwo lẹ fẹ́ pín? Number one person tó lẹ́tọ̀ọ́ sí òun làwọn ọmọ àti ìyàwó olóògbé, kò kí ń ṣe àwọn extended family, kò ń ṣe àwọn mọ̀lẹ́bí. And báwo wá ni àwọn ọmọ àti ìyàwó olóògbé gan báwo ni wọ́n á ṣe pín? Ọ̀nà méjì la fi ń pín ní ilẹ̀ Yorùbá. Alákọ̀ọ́kọ́ là ń pè ní ìdí igi. Ìdí igi yìí túmọ̀ sí pé téèyàn bá ní ìyàwó púpọ̀, bóyá ó ní ìyàwó mẹ́rin, gbogbo dúkìá tó fi sílẹ̀ a máa pín sí mẹ́rin déédéé fún ìyàwó kọ̀ọ̀kan. So kò wá mátà bóyá ìyàwó kan ọmọ kan ṣoṣo ló bí tàbí kò bá tiẹ̀ má bí ọmọ rárá, tàbí ìyàwó kan ó bí ọmọ mẹ́wàá, déédéé ni gbogbo ìyàwó ni wọ́n á gbà. Ó là ń pè ní ìdí igi. And there's another method tá a tún fi ń pín tá à ń pè ní orí òjòrí. Tẹ́ bá wo èdè yẹn gangan, orí òjòrí ó mì wípé equality. So ó ní wípé a máa wo iye ọmọ tí olóògbé tó bí tó fi sáyé, àwa máa pín ogún tó fi sílẹ̀ sí iye nọ́mbà àwọn ọmọ. Bóyá lágbájá ti kú ó dẹ̀ bí ọmọ 9, a máa pín gbogbo dúkìá ẹ̀ sí ọ̀nà 9, ọgbà ọmọ kò jù kan lọ. So a máa pín fún gbogbo wọn. Bẹ́ẹ̀ ni ó ṣe jẹ́. Ká máa gbàgbé náà wípé ẹ mọ̀ pé ní ilẹ̀ Yorùbá a gbé ọ̀wọ̀ fún àwọn ọmọ tán bá dàgbà. Àwọn ọmọ tán bá dàgbà a máa ń fún wọn ní ọ̀wọ̀ yàtọ̀. So ṣé àkọ́bí tó jẹ́ ẹ̀gbọ́n tó dàgbà ju gbogbo ọmọ tó kù lọ, ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ sí ogún ju àwọn tó kù lọ? Kò ń ṣe pé ó lẹ́tọ̀ọ́ sí ogún ju àwọn tó kù lọ, ṣùgbọ́n à ń pè ní nǹkan kan tá à ń pè ní trustee. Trustee yẹn ó túmọ̀ sí wípé
torí ọjọ́ orí ẹ̀ a gbàgbọ́ wípé ó máa lè ṣe ìṣàkóso lórí àwọn àbúrò ẹ̀ so gbogbo property yẹn a lè kọ́kọ́ fi sí in care as trustee but gẹ́gẹ́ bí trustee yẹn ó ní láti jẹ́ pé gbogbo nǹkan tó bá ń rí bóyá bàbá wọn ti kọ́lé tí wọ́n ti fi rent gbogbo rent tí wọ́n bá ń gbà kò ń ṣe àkọ́bí yẹn lónìí o ó kàn ń gbà sọ́wọ́ fún àǹfààní ara rẹ̀ àti àwọn àbúrò ẹ̀ àti ìyàwó bàbá ẹ̀ bẹ́ẹ̀ náà sì ni àkọ́bí ọmọ èèyàn tó kú kò lè ta ilé tàbí ilẹ̀ tàbí dúkìá kankan tó bá lọ tà á tí àwọn àbúrò ẹ̀ tí wọ́n fọwọ́ sí àti ìyàwó ẹ̀ àti àwọn tó kù irú títà bẹ́ẹ̀ kò bófin mu so tó bá fẹ́ ra property for some of us that actually like to acquire property and you want to buy a house or a land of a deceased person you know that the owner of this land is dead and the first child of this person or any of the children is approaching you to sell that property to you you have no right to acquire it because èèyàn kan òun kọ́ ló ní ogún ẹni tó kú gbogbo wọn ni wọ́n jọ ní gbogbo wọn náà gbọ́dọ̀ fọwọ́ sí kó tó di wípé wọ́n lè tà á. Another very important question tó yẹ ká wò lénìí tó dẹ̀ máa ń báyàn nínú jẹ́ ó ní opó èèyàn tó kú opó olóògbé pé báwo ni a ṣe ń ṣe ìtọ́jú opó ní under will tàbí tẹ́nìyẹn tí ò bá tiẹ̀ fi will sílẹ̀ a máa rí pé láyé jọ̀hún opó kò wọ́n really ní ẹ̀tọ́ sí nǹkan lọ títí mi ìmọ̀dí táwọn bàbá wa fi ṣe bẹ́ẹ̀ láyé ìgbà yẹn tọ́kọ èèyàn bá ti kú bíi pé ipa àti ìpín ẹni yẹn ó ti tán nínú ilé ọkọ ẹ̀ ṣùgbọ́n láyé ìsìn ó ti yàtọ̀ òfin ti mú àyípadà bá a ṣe ń ṣe ìtọ́jú opó tí ọkọ ẹ̀ bá kú lóòótọ́ ó lè má jẹ́ pé gbogbo dúkìá ọkọ yìí la máa kó fún opó ẹ̀ ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ náà tí ọkọ ẹ̀ bá kọ́lé ó ní ẹ̀tọ́ àti àǹfààní láti máa gbé nínú ilé náà ó lè má ní ẹ̀tọ́ àti tà á ṣùgbọ́n tó bá fẹ́ gbé nínú ilé náà ó lẹ́tọ̀ọ́ àti gbé nínú ilé náà sòfà pé kò lọ fẹ́ ọkọ míì pé ok ọkọ tó fẹ́ tó dẹ̀ ti kú ó wá dúró pé mo fẹ́ dúró sílé ọkọ mi ó lẹ́tọ̀ọ́ láti dúró sílé ọkọ ẹ̀ mo rí pọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn mọ̀lẹ́bí ọkọ wọn á fẹ́ lé kúrò torí wọn á fẹ́ ta ilé kò bójúmu tó kò bá òfin mu tí ìyàwó olóògbé tó bá ní òun fẹ́ dúró sílé ọkọ òun kò sì fẹ́ ẹlòmíì ẹ má gbàgbé o kò fẹ́ ẹlòmíì ó fẹ́ she is like ready to stay committed to that husband pé ọkọ mi tó kú yìí mo fẹ́ràn ẹ̀mí ò lè fẹ́ lòmíì ẹ gbà láàyè ó lẹ́tọ̀ọ́ láti dúró sí ibẹ̀. And another one tó tún ṣe pàtàkì ó ní ọmọbìnrin àwọn kan sọ pé ọmọbìnrin ilé ọkọ náà ló máa gbà lọ kò lẹ́tọ̀ọ́ sí ogún òótọ́ ni àwọn bàbá wa ṣe bẹ́ẹ̀ ní ayé àtijọ́ ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ ó ti yàtọ̀ gédéǹgbé àtọmọkùnrin àtọmọbìnrin ipa àti ìpín kan náà ni wọ́n ní lábẹ́ ogún lójú òfin so àwọn kan máa sọ pé bóyá nǹkan tán fẹ́ bù fún àwọn obìnrin kan jẹ́ kó kéré tàbí kan tiẹ̀ má bù fún rárá kò bójú mu o ìwọ tó bá jẹ́ ọmọ obìnrin nǹkan tó bá lẹ́tọ̀ọ́ sí tó yẹ pé bàbá tàbí ìyá ẹ̀ tó ti jẹ́ olóògbé tí wọ́n fi ogún ẹrú àti ẹrù sílẹ̀ bí àwọn ọkùnrin tán jẹ́ ọmọ bàbá yín bọ́n ṣe lẹ́tọ̀ọ́ sí tó òun ìwọ náà ló ní ẹ̀tọ́ sí so because ẹ má gbàgbé pé constitution wa ó ti already provide pé kò ní sí discrimination based on gender discrimination mean pé ká sọ pé ọmọbìnrin ò tó ọmọ tó tàbí ọmọkùnrin làdá obìnrin ni bóyá ọkọ wa lóbìnrin mi ò mọ̀ déédéé ni gbogbo wa lábẹ́ òfin téèyàn bá ti lè jẹ́ ọmọ olóògbé ó lẹ́tọ̀ọ́ sí ẹrù àti dúkìá bàbá wọn kó tó di pé a tẹ̀síwájú ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn. fi sílẹ̀ má gbé kúrò yí sókè jẹ́ kí wọ́n mọ̀ máa gbọ́ Oxygen 96.9 FM Ìbàdàn. The right you don't know, you cannot enjoy. To know about your rights is to claim your rights. And claiming your rights means enjoying your rights. To get a proper knowledge on your rights as citizens of Nigeria, join Legal Half Hour every Wednesday from 2 p.m. to 2:30 on Oxygen FM 96.9. Legal Half Hour, getting it right is now.
káàbọ̀ padà ẹ̀yin èèyàn wa bí a ṣe lọ yẹn ni wọ́n tún gbé wá fún mi pé ká sọ̀rọ̀ lórí pé àwọn èèyàn kan máa kú tó jẹ́ bí onílé landlord ó dẹ̀ ti gba àwọn tenant sílé ẹja wò bóyá January ó gba tenant sílé ó wá di February bàbá papòdà bàbá kú kí ló máa ṣẹlẹ̀ sáwọn tenant mo ti rí situation tó yẹ pé àwọn ọmọ landlord wọn máa sọ fáwọn tenant pé a fẹ́ lọ lé bàbá wa irọ́ o kò rí bẹ́ẹ̀ ẹ má gbàgbé pé ìgbà tí tenant yẹn wá ó ní agreement pẹ̀lú bàbá yín ó lè jẹ́ pé fún ọdún kan ó dẹ̀ ti sanwó ọdún kan máa pé o ọdún kan máa pé kó tó di pé ẹ lè kúrò nílé ṣùgbọ́n kó tó di pé ọdún kan yìí pé tó yẹ pé ẹ fẹ́ kí wọ́n gbélé yẹn mọ́ ó lè jẹ́ pé ẹ fẹ́ ta lé ó lè jẹ́ pé ẹ̀yin náà fẹ́ lò ó ẹ máa fún wọn ní nǹkan tá à ń pè ní notice statutory notice òfin sọ wípé ẹ máa fún wọn ní tó yẹ pé wọ́n ń sanwó lọ́dọọdún ni kó tó di pé bàbá yín papòdà ẹ máa fún wọn ní 6 months notice pé tó bá di oṣù mẹ́fà sísìn a fẹ́ gba ilé lọ́wọ́ yín òfin tó wá sọ pé kí oṣù mẹ́fà yẹn gan kó tó pé tó bá ti kù bíi ọ̀sẹ̀ kan ọjọ́ méje ẹ tún máa fún wọn ní notice 7 days notice of owner's intention to apply to recover possession ó là ń pè ní èdè òyìnbó ó ti yá àwọn olóyìnbó bẹ́ẹ̀ yẹn so ẹ máa fún wọn ní notice dáadáa ẹ lè sọ pé torí pé bàbá yín ni landlord bàbá yín kú kí gbogbo tenant kan dédé kan máa lọ kan fọ́nká kò bá òfin mu kò bójú mu ẹnìkan tó wá sọ pé táwọn bá ní ọmọ burúkú tó yẹ pé ẹ fẹ́ fún ní nǹkan lábẹ́ ogún yín lábẹ́ wíìlì yín tẹ́ ti kà pé àwẹ̀ kò ń ṣe ọmọ mi ìfẹ́ kó rí nǹkan kan gbà nínú ẹrù mi òótọ́ ẹ lè ṣe bẹ́ẹ̀ ẹ lè yọ ọmọ ṣùgbọ́n irú ọmọ tẹ́ bá fẹ́ yọ bẹ́ẹ̀ ó máa dáa tẹ́ bá ti ń kọ wíìlì yín ẹ kọ síbẹ̀ pé lágbájá torí pé báyìí ló ṣe rí ẹ má jẹ́ kó ní ìpín kankan nínú wíìlì mi ó mú mi rántí wíìlì ọkùnrin gbajúgbajà tá à ń pè ní Gani Fáwẹ́hìnmí senior advocate of Nigeria kọ́lọ́n kó bá a fọ̀run kẹ́ bàbá ìjọ́ tí mo ka wíìlì bàbá ẹ̀rín pa mí púpọ̀ torí bàbá kọ síbẹ̀ wípé ìyàwó òun tó kéré jù èyí tó kéré jù nínú ìyàwó òun ó sọ pé ó ti ń ṣàgbèrè tipẹ́tipẹ́ òun sì mọ̀ ṣùgbọ́n òun ò sọ̀rọ̀ òun dákẹ́ ó wá lọ Gani Fáwẹ́hìnmí wá kọ sínú wíìlì ẹ̀ pé tóun bá ti kú o ṣe rí ìyàwó yìí ẹ fún ní 1 million naira kó dẹ̀ máa lọ títí láì kò ní ipa tàbí ìpín kankan nínú dúkìá mi mọ́ ṣùgbọ́n àwọn ìyàwó tó kù tó yẹ pé wọ́n jólóòtọ́ sí bàbá ṣe oríṣiríṣi ìpèsè fún wọn tó yẹ pé títí ayé ìyà ò lè jẹ ìkankan nínú wọn so irúfẹ́ ọmọ tàbí ìyàwó tẹ́ bá rí i pé èèyàn burúkú lẹ́ni kò jẹ́ kí n rí mú mi kò jẹ́ kí n sinmi pé tí ìbá ṣe torí Ọlọ́run tó bá yẹ pé a fi dá ti ẹnìkan mi ò lè kó gbogbo nǹkan yìí jọ láyé mi òfin sọ pé dandan o gbúdọ̀ fún torí ìwọ ló lẹ́rù ẹ tó bá ṣe wẹ̀ òun ni o ṣe lè pín ṣùgbọ́n nǹkan míì tí òfin ò ní gbà ó ní wípé èèyàn ní ọmọ bíi 4 àti ìyàwó kan ó wá sọ pé àti gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin o àti ìyàwó ẹ̀ kò tiẹ̀ sí kankan tó máa fún ní nǹkan kan nínú ogún ẹ̀ ó wá lọ fún àwọn aráàta òfin lè má gbà inú òfin kò ní dùn sí pé ìwọ ló porí ọmọ mẹ́rẹ̀ẹ̀rin wáyé o ìwọ sì ló mọ nǹkan tó rí tó fi fẹ́ yàwó ẹ̀ ó wá lè ní o ti kú tán sí pé kíyà máa jẹ wọ́n torí wọ́n ti ṣe nǹkan kan fún ẹ tí inú ẹ̀ ò dùn sí now fún àwọn tó bá ń gbọ́ wọn á wò pé okay tó bá yẹ pé mo fẹ́ kọ wíìlì mi báyìí gan mo fẹ́ ṣe wíìlì mi báwo ni mo ṣe lè bẹ̀rẹ̀ kò ṣe nǹkan tó lè ẹ kọ́kọ́ máa wá ìwé wàá kọ gbogbo nǹkan tó mọ̀ pé o ní tó rántí wàá kọ sílẹ̀ mo nílé kan ní Dùgbẹ̀ o mo nílé kan l'Alákíá wàá kọ gbogbo ẹ̀ tó bá ti wá kọ gbogbo ẹ̀ sílẹ̀ tán wàá wá wo àwọn tó fẹ́ kí wọ́n ní ìpín nínú ẹ̀ ó lè jẹ́ àwọn ọmọ ìyàwó ó sì lè jẹ́ àwọn mọ̀lẹ́bí mìíràn irú Gani Fáwẹ́hìnmí tí mo sọ lẹ́ẹ̀kan ó ṣe ìpèsè kan sínú wíìlì ẹ̀ fún nǹkan tá à ń pè ní ẹ̀kọ́ ọ̀fẹ́ scholarship fáwọn ọmọ tí kò tiẹ̀ mọ̀ rí ó sọ síbẹ̀ pé ní ìlú tóun ti wá ní Ondo àwọn ọmọ tó bá ti gbégbá orókè nínú WAEC àti NECO kí wọ́n rán wọn lọ sí iléèwé gíga yunifásitì lọ́fẹ̀ẹ́ owó tí wọ́n á dẹ̀ fi rán wọn inú ogún tóun fi sílẹ̀ ni wọ́n á ti máa mú ẹ rí bẹ́ẹ̀ so o lè fún àwọn èèyàn tó yẹ pé wọ́n ti ẹ̀ bá ẹ rẹ́ gangan tó yẹ pé wọ́n ẹ̀jọ jẹ́
mọ̀lẹ́bí ẹ̀ mọ́ra rí o lè ṣèpèsè fún wọn nínú ogún ẹ̀. Tó bá ti wá list gbogbo àwọn tí o tún fẹ́ kí wọ́n jẹ nínú ogún ẹ̀, wàá wá wo nǹkan kọ̀ọ̀kan pé òkè ilé báyìí ọmọ báyìí mo fẹ́ fún, owó tí mo ní bóyá Wema Bank yìí ẹ̀kọ́ ọ̀fẹ́ ni mo fẹ́ kàn fi ṣe, wàá kọ dáadáa, wàá kọ gbogbo ẹ̀ sílẹ̀. Tó bá ti wá kọ tán tó fẹ́ sign ẹ̀, wàá wá pe ẹlẹ́rìí méjì, ó là ń pè ní 2 witnesses, kí wọ́n rí nígbà tó ń sign ẹ̀. Ó ṣe pàtàkì o, òfin sọ wípé lọ́jọ́ tó bá fẹ́ sign will ẹ̀, ẹlẹ́rìí méjèèjì wọ́n gbọ́dọ̀ wà lọ́dọ̀ ẹ̀, ẹ gbọ́dọ̀ jọ wà níbẹ̀. Kò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ pé ìkan kọ́kọ́ wá ìkejì tún wá lọ́jọ́ mi, àwọn méjèèjì gbọ́dọ̀ wà níbẹ̀, ojú wọn báyìí lẹ ṣe gbọ́dọ̀ sign ẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé a sọ níbẹ̀rẹ̀ pé àwọn ẹlẹ́rìí náà wọ́n gbọ́dọ̀ jẹ́ beneficiary, wọ́n gbọ́dọ̀ ní ìpín nínú ogún. So tó yẹ pé ọmọ àbúrò yín kan wà tó ń jẹ́ Wàsíù, ẹ sì fẹ́ fún un nínú ogún yìí, ẹ lè perú ẹni bẹ́ẹ̀ kó tún wá ṣe ẹlẹ́rìí fún yín. Ẹ máa wẹ́ni tí kò ní ìpín rárá kó ṣẹlẹ́rìí. Ó tún dáa kọ́lọ́n jẹ́ ká ní ẹbí tí ìfẹ́ wà. Tó yẹ pé ìfẹ́ wà nínú ẹbí yín, ẹ tún lè pe àwọn ẹbí yín jọ kẹ́ sọ fún wọn pé mo ti ṣe wíìlì mi o. Ẹ lè má disclose the details pé lágbájá mo fún lélẹ̀, lágbájá mo fún lélẹ̀, bọ̀ ó dáa kẹ́kọ̀ọ́ jẹ́ kán mọ̀ pé mo ní wíìlì. Má yẹ pé èèyàn apapòdà tán wọ́n á máa jiyàn pé irọ́ bàbá wo kàn kankan, irọ́ lẹ̀ ń pa. So ó dáa kẹ́ ẹ pé àwọn èèyàn jọ. Ó dáa pé bàbá là ń dárúkọ látàárọ̀, àwọn ìyá náà lè ṣe wíìlì, obìnrin lè ṣe wíìlì, kò sí nǹkan kan tó burú níbẹ̀. So àwọn tá a bá jóbìnrin, mo mọ̀ pé àwọn obìnrin wa nìbàdàn oníkòwò ni wọ́n lówó dáadáa, wọ́n lóríṣiríṣi dúkìá. Ọlọ́run kó bá wa lọ́rọ̀ ẹ̀mí yín, ẹ̀ ní kú ní kékeré. Ṣùgbọ́n ó ṣe pàtàkì, kò sẹ́ni tó múra dọjọ́ ikú, gbogbo aládá agbádá ikú, gbogbo alásì jẹ gbèsè ikú. Ikú ò dẹ̀ dá ọjọ́ fẹ́nì kankan. Ẹ gbìyànjú láti kọ wíìlì yín sílẹ̀. Tẹ́ bá sì ti kọ tán, ó dáa púpọ̀. Ẹ má sọ pé torí pé mo jẹ́ lọ́ọ̀yà, ó dáa púpọ̀ kéèyàn ní agbẹjọ́rò, kẹ́ ní lọ́ọ̀yà ti yín. So òun ló máa make sure yìí pé gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe kí wíìlì yín kó lè wà valid, gbogbo ẹ̀ lẹ ṣe. Ó tún lè bá yín keep ẹ̀, ó lè bá yín fi sí, ẹ má gbàgbé pé mo sọ pé high court tó wà ní Ring Road a níbi tá à ń pè ní probate registry. Ẹ lè fi wíìlì yín pamọ́ síbẹ̀ kí ọwọ́ àwọn ọmọ má ti tẹ̀. Ó dáa náà, ẹ má gbàgbé pé ẹ lè pè sórí ètò àbẹ́rù ń bà yín àti kọ wíìlì ní kú, ẹ má wọrí, akànní kẹ́ ẹ kọ́ ni. Ẹ mọ̀ kọ́lọ́ ń jẹ́ kí ẹ̀yìn èèyàn dáa, kò dáa kéèyàn kú tán kí ẹ̀yìn èèyàn wá di báṣubàṣu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú tẹ́ pé àwọn ọmọ wọn nítorí ogún yìí ó di wàhálà, táwọn ọmọ gan tiẹ̀ tún para wọn, táwọn ọmọ ń para wọn lé lórí. Ó tún mú mi rántí ọmọ bàbá wa kan tó jẹ́ àgbòṣèré nílẹ̀ rí, Orlando Ọ̀wọ̀. Ọmọ wọn kan wà tá à ń pè ní Kúnlé Orlando. Kúnlé sọ yí pé ìgbà tí bàbá fẹ́ kú, bàbá pe òun wí pé tí wọ́n bá ti ń jà sórí pé tí mo bá kú tán ìjà ó ṣẹlẹ̀ lórí ogún ọbọ̀, tíjà yìí bá ti ń ṣẹlẹ̀ má dá sí, fi àwọn ọmọ ìyá àtàwọn ọmọ orogún tó kù sílẹ̀, jẹ́ kí wọ́n jà sí. In tó gbẹ̀yìn ọ̀rọ̀ yìí kò ń ṣe nǹkan tó múnú èèyàn dùn. Kódà ìkànnì àwọn ọmọ bàbá gan ó padà papòdà lórí ọ̀rọ̀ ìpín ogún yìí. Òun ló ṣe dáa. Èmi wá wò pé èyí tí bàbá fi ń sọ kalẹ̀ pé ẹni tí mo bá kú tán mo mọ̀ pé ẹ máa jà lórí ogún, ìwọ má bá wọn jà. Bàbá kúkú ti lè ṣe will tó ṣe fẹ́ kí wọ́n pín. Tí bàbá bá sì kú tán kò sẹ́ni tó máa sọ pé kán má ṣe bí wọ́n ṣe fẹ́. Another thing tá a lè ṣe sórí will ó ní wípé ètò ìsìnkú èèyàn lè ṣe sórí will pé báyìí ni mo ṣe fẹ́ kí wọ́n sin mí, irú pósí báyìí ni mo fẹ́ kán rà, ilẹ̀ báyìí mo fẹ́ kán sin mí sí, báyìí ni mo ṣe fẹ́ kán gbẹ. Gani Fáwẹ́hìnmí tí mo sọ lẹ́ẹ̀kan ó ṣe gbogbo kinní. Tẹ́ bá lọ ka will ẹ̀ fún àwa tá a ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Android, a lè lọ sí online, ó wà online, ẹ lè lọ Google ẹ̀ pé the final will of Gani Fáwẹ́hìnmí. Ó tún sọ bí bẹ́ríà ẹ̀ ṣe máa lọ, iye iná tán máa dá, ibi tán ti máa mówó, gbogbo ẹ̀ ló ti kọ sínú wíìlì ẹ̀. Ó sọ pé tóun bá kú tán ò fẹ́ káwọn ọmọ máa jìyà, òun sì fẹ́ kán ná owó ara wọn lórí ètò ìsìnkú òun, pé owó tóun gangan náà ló ń fẹ́ kán fi sí òun. Ó sọ irú pósí tóun fẹ́ kí wọ́n rà, ó sọ iye ọjọ́ tóun fẹ́ kí wọ́n lò kó tó di pé wọ́n sí òun. Gbogbo ẹ̀ lálẹ́ kọ sínú wíìlì. Fún àwa tá a bá ní ìbéèrè tàbí àlàyé tá a fẹ́ ṣe sí i, tá a fẹ́ fi kún ètò yìí, a lè pè sórí 070470003
969 a dẹ̀ tún lè pè sórí 0704 7002 969 nígbà tá à ń dúró de àwọn èèyàn kí wọ́n pè wá ẹ jẹ́ ká tún sáré dókè lọ́hùn à ń bọ̀. fi sílẹ̀ má gbé kúrò yí sókè jẹ́ kí wọ́n mọ̀ máa gbọ́ Oxygen 96.9 FM Ìbàdàn. ẹ káàsán. ẹ káàsán. ẹ káàsán sá orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. láti ìwé àpáta. láti àpáta orúkọ yín sá. Badmus orúkọ mi. Mr. Badmus ẹ káàsán. mo tẹ́ ń sọ yẹn nípa mo gbọ́ náà tán ní òrojú mi o. ó dà. búrọ̀ mi sọ fún mi pé òní à ń sàn pé bàbá yẹn kú tán ó wulẹ̀ fún Ọ̀yọ́ state. ti mo fúlàní ó wulẹ̀ sùkúl fún Ọ̀yọ́ state. bẹ́ẹ̀ sà. irú àwọn kéèsì bẹ́ẹ̀ yẹn ń kọ́ bóyá àwọn fáwọn àníyàn kan bẹ́ẹ̀ irú àwọn kéèsì bẹ́ẹ̀ yẹn ń kọ́. ṣe rí irú àwọn kéèsì bẹ́ẹ̀ yẹn là ń pè ní trustee. trustee ó ṣeé ṣe yes téèyàn bá èèyàn wíìlì yín gbogbo ogún yín ẹ lè fúnjọba o ẹ lè fúnjọba wọ́n sọ àpẹẹrẹ méjì èmi ò tí ì gbọ́ rí náà bọ̀ mi sọ pé rọ́ ni òótọ́ ni ẹ lè wíìlì ogún yín fúnjọba dáadáa nínú àwọn property Gani Fáwẹ́hìnmí tí mò ń sọ látàárọ̀ náà ó láwọn èyí tó wíìlì fúnjọba o ó tún léyìí tó wíìlì fún ẹgbẹ́ NBA ẹgbẹ́ gbogbo àwọn lawyers ẹ mọ̀ pé Gani Fáwẹ́hìnmí bàbá kàwé púpọ̀ bàbá kàwé ní Nàìjíríà ó tún kàwé ní London ó ní oríṣiríṣi library tó tóbi ó sọ pé nínú ogún ẹ̀ ó sọ pé gbogbo library òun and library tá à ń sọ yìí ó wọ́ ti multiple millions of naira ó sọ pé òun wíìlì library yẹn fún Nigerian Bar Association páwọn ni wọ́n ní ara àwọn èèyàn tí wọ́n kú tí wọ́n á wíìlì property wọn náà fún ìjọba òótọ́ ni ẹ lè fún ìjọba inú ìjọba tiẹ̀ máa dùn ẹ jẹ́ ká tún dókè lọ́hùn tá à ń dúró de àwọn èèyàn tó ń pè wá. fi sílẹ̀ má gbé kúrò yí sókè jẹ́ kí wọ́n mọ̀ máa gbọ́ Oxygen 96.9 FM Ìbàdàn. ẹ̀lẹ́ nínú ọkọ̀ yìí o ẹ̀lẹ́ nínú ilé ẹ̀lẹ́ lọ́fíìsì ẹ̀lẹ́ káàkiri gbogbo ibi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa máa rántí wípé àwa gangan nìdùnnú ọjọ́ ọ̀la Oxygen 96.9 FM ìmọ́lẹ̀ la jẹ́ fáwọn ìran tó ń bọ̀. The right you don't know, you cannot enjoy. To know about your rights is to claim your rights. And claiming your rights means enjoying your rights. To get a proper knowledge on your rights as citizens of Nigeria, join Legal Half Hour every Wednesday from 2 p.m. to 2:30 on Oxygen FM 96.9. Legal Half Hour, getting it right is now. Oxygen 96.9 FM, rédíò tó milẹ̀ títí. Ọ̀gáníkan láwùjọ òkúta. Ilé rédíò tó ní ẹ̀mí titun. Ibẹ̀ láti sọ̀rọ̀ ìmọ̀ àti ìlera. Pẹ̀lú ìdàgbàsókè fún gbogbo ènìyàn má gbé kúrò. Kókà Oxygen 96.9 FM. Oxygen 96.9 FM. Wọ́n bẹ̀ ní ọ̀tàn ilẹ̀ Ìbàdàn sí gbogbo lẹ́kàrọ̀ òjíire. Oxygen 96.9 FM fún ìròyìn tó péye lọ́pọ̀lọpọ̀ eré ìdárayá àtòrin lóríṣiríṣi. Oxygen 96.9 FM níbi tí ìmọ̀ tó ti ń di agbára. Oxygen 96.9 FM. ẹ jẹ́ ká tún wá wò ó ká ní èèyàn kan tí ó tiẹ̀ ṣe wíìlì ó wá kú báyìí ṣé akàndédé máa bọ́ sí ìdí ẹrù ẹ̀ náà la máa pín ó ti kọ bá a ṣe fẹ́ kí ó pín o ṣùgbọ́n nǹkan tó kọ yìí ṣé akàndédé máa bọ́ síbẹ̀ a máa pín irọ́ o despite pé èèyàn ti kọ wíìlì ẹ̀ ó tún ní àwọn ìgbésẹ̀ tá a máa gbé láti gba àwọn nǹkan tó wà níbẹ̀ so lè sọ pé bàbá mi ti kọ sínú wíìlì pé mi mo ní ilé epo yìí kó déédéé gba ilé epo yẹn lọ tí bàbá bá kú kò tí ì di tiẹ̀ o ẹ jẹ́ ká mọ̀ wípé ọjọ́ téèyàn bá ti kú gbogbo property ẹnìyẹn ó tiẹ̀ ti kọ́kọ́ ó ti di tìjọba ṣùgbọ́n tọ́lọ́run bá ṣe pé ẹnìyẹn wá kọ wíìlì ó tún ní àwọn ìgbésẹ̀ tá a máa gbé ká lè gba gbogbo nǹkan yẹn kúrò lọ́wọ́ ìjọba so alákọ̀ọ́kọ́ là ń pè ní administrators ẹ máa select àwọn tá à ń pè ní administrators àwọn tó yẹ pé wọ́n máa bẹ́ẹ̀ni ẹ ṣe kọ́ sínú wíìlì ẹ̀ pé òun fẹ́ pín òkè àwọn owó wá láàrí bíi àgbàlagbà tàbí ọ̀jọ̀gbọ́n tí wọ́n lè bá wa pín bẹ́ẹ̀
torí kò easy o èèyàn mi lè kọ́ pé mo fẹ́ kọ́ pin ní kò simple bẹ́ẹ̀ yẹn a tún máa ráwọn alágídí tán máa dá wàhálà sílẹ̀ pé kò ní rí bẹ́ẹ̀ irọ́ ni so ẹ gbọ́dọ̀ kọ́kọ́ select àwọn tá à ń pè ní administrators àwọn administrators yẹn ẹ máa pick èèyàn 2 sí 4 so ó kéré tẹ́ ẹ máa pick 2 then ẹ lè pick tó 4 lẹ́yìn náà ẹ máa gather àwọn documents kan alákọ̀ọ́kọ́ death certificate láti ẹ̀ ti fi show pé ẹni tó ní property yìí ó ti kú lóòótọ́ oníjọba ó fi mọ̀ ẹ máa gba death certificate ẹ lè gbà lọ́wọ́ National Population Commission ẹ máa wá passport photographs ẹni tó kú àti national ID card ẹ máa wá ẹ máa kó orúkọ àwọn administrators tí mo lá máa select yẹn àwọn 2 sí 4 ẹ máa mú orúkọ wọn so ẹ wá máa lọ síbi tá à ń pè ní probate registry ẹ máa ṣe application fún letter of administration oníjọba fi fún yín láṣẹ pé ó yá ẹni tẹ́ ló kù yìí ẹ lè pín ogún ẹ̀ gẹ́gẹ́ bó ṣe ní kẹ́ ẹ pín níbẹ̀ náà ó ní kankan tá à ń pè ní bank certificate probate registry náà lẹ ti máa gbà ìyẹn lẹ máa fi hàn ní bank tó yẹ pé ẹni tó kú ó ní owó ní bank ó lẹ máa fi àwọn bank tán ṣe máa release owó ẹ̀ fún yín ọ̀nà ṣe máa release owó ẹ̀ fún yín tó yẹ pé ẹni náà ní ilé ó ní ilẹ̀ ó ní properties káàkiri àwọn probate registry yìí wọ́n tún máa rán àwọn agent wọn wọ́n á wá wo ilé olóògbé wọ́n á wá wo ilẹ̀ wọ́n á ṣe valuation pé ok èló ni ilé tó èló ni ilẹ̀ yìí tó ẹ̀dẹ̀ máa sanwó gbogbo ohun tí mò ń sọ yìí ló máa ná wa lówó díẹ̀díẹ̀ lẹ́yìn náà ẹ wá máa ṣe nǹkan tá à ń pè ní newspaper publication so wọ́n máa publish ẹ̀ fún 21 days pé lágbájá àti lágbájá wọ́n ti wá wọ́n láwọn fẹ́ lọ pín ogún ẹni tó kú o so publication ẹ̀ máa fi hàn wípé ẹni tí ó bá takò tí kò fẹ́ kó jẹ́ pé àwọn yìí náà máa pín ogún olóògbé kó wá sí probate registry within 21 days so tí 21 days ẹ bá wá lọ tọ́lọ́ ń ṣe tí ẹnìkan kò wá takò yín pé ẹ lè pín ó tún ní nǹkan kan tá à ń pè ní personal interview and grant ó ní wípé gbogbo àwọn administrators tá a select yẹn wọ́n á wá sí probate registry wọ́n á wá sign wọ́n á gba letter of administration àwọn tó ń wò pé èló ló máa cost ó sábà máa ń cost 10% tó bá yẹ pé gbogbo nǹkan tí olóògbé fi sáyé gbogbo ilẹ̀ àti gbogbo ẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe valuation tó bá rí i pé bóyá 10 naira ni ó jẹ́ ìjọba máa mú 10% tó yẹ pé 100 naira ni ìjọba máa gba 10 naira so gbogbo àwọn táwọn kó nǹkan jọ tá a dẹ̀ ń bú Tinubu ò dá ìjọba Nàìjíríà ò dá ọjọ́ tó bá kú ìjọba ó gba 10% gbogbo ohun tó ń kó jọ tó bá wẹ̀ kó máa bú jọba so yàtọ̀ sí yẹn tó bá jẹ́ pé èèyàn wá kú tó yẹ pé kò fi wíìlì ńlẹ̀ ńkọ́ ẹni tó bá kú tí kò fi wíìlì ńlẹ̀ ẹ̀yin tún máa pass through process díẹ̀ àsìkò ti lọ fún àwa tá a ní ìfẹ́ sí láti gbọ́ ẹ tún join wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní agogo 2 ọ̀sán lọ́jọ́ Wednesday kó tó dọ̀sẹ̀ tó ń bọ̀ orúkọ mi náà ni Dárasími Ọpẹ́fẹ́yìtì ẹ̀yin èèyàn wa elédè òyìnbó ẹ má bínú àwọn elédè Yorùbá náà ní èní ó dàbọ̀. The right you don't know, you cannot enjoy. To know about your rights is to claim your rights. And claiming your rights means enjoying your rights. To get a proper knowledge on your rights as citizens of Nigeria,